Satan. Begin to flow, fresh anointing, begin to flow. Sanctuary and not in the mortuary, shout hallelujah. Hallelujah. Bible make me to understand in the book of Jeremiah chapter 50 verse 34 that their Redeemer is strong. The Lord of hosts is his name. He shall truly plead their cause that he may give rest to the land and disquiet the inhabitants of Babylon. Ma gbo gogo alayokan to gbagbo ninu Olorun ati agbara adura ni aran mi si wipe ogun to ni oni bo lowo egun iran ko pare loruko Jesu emi agan ogun alagidi adi ti ogun to ba ye re fa inu ati ara ko gbe won mi loruko Jesu ogun idile baba tabi tiya to tori obi dori omo ko pare laye re oya ja ese mole ko wi pe mo jade ninu tubu aye paruwa aya me winner oya so wi pe aya me winner tutu wi pe aya me winner. Ibo fun won.
pe lowo aje meteta e jale lara mi owo kan wa won pe lowo aye owo kan wa won tun pe lowo ogun owo kan tun wa won tun pe lowo aje oya meteta o e jade lara mi owo kan wa ti won pe lowo aye owo ogun owo kan wa ti won pe lowo ogun baba owo kan wa ti won pe lowo aje yesu meteta e jade lara mi meteta e jade lara mi o meteta e jade lara mi oya owo ogun e jade lara mi oya meteta e jade lara mi oruko jesu o e jade lara mi meteta e jade lara mi Olorun Adeboye
Papaya now, papaya now, papaya now, papaya now, papaya now, papaya now,
yeye won aye raye ninu awo orun ko ba mi yeye gogo won emi mu jesu di mi mu o araye ma ta mi lo fati mi mu baba emi mu di mi mu o araye ma ta mi lo fati mi mu baba Ayaro adide ayaro adide kisha iyanu o fara oku asoro ayaro
ta le pe to le da wa loni gbogbo igba olorun oba iwo la ke pe lojo ro su o bani bani ti aye saya ni gbogbo igba saya olori ogun teme ni kan so oba ni rin ki ya tan oba ni rin ko ri buruku o deyin loye eniyan baba mi la le bi orun oya jesu mi jesu mi jesu mi jesu mi oya jesu mi o jesu mi o ilopara re logun aye mi ilopara re logun aye mi to ba ye mi shagidi to ba ye mi shagidi o tun fe ma je kaba o tun fe ma je kaba to fe de na ko mo mi to fe de na ko mo mi ogun re ma ni ogun re ma ni ogun re ma ni ogun re ma ni oya ba mi kesele oya ba mi kesele baba ba mi kesele oya ba mi kesele olorun ba mi kesele oya ba mi kesele oya efrata orun si aha soro orun si o soro o soro orun si orun igbega re ti de o oya si orun si o ma si orun si efrata orun si orun igbega orun si orun aluya orun si e ma si orun si igbedide orun si orun serere orun si lorupo jesu ni mo soro aha orun si orun si adara jide jesu christi ofa to wa ninu aye ranse to npa mi tabi to wa mi lowo lowo yi oya popo jade ko lo sinu okun gbagbe loruko jesu christi ofa ibi jade o soro jade ofa ibi jade ofa oru jade to se so ti e jade yale ta jade ale jade jade ofa sise jade amugo jade robobo jade oro oji jade o jade jade aha oya ma jade le jade ninu aye jade aha jade ofa ibi jade oruko jesu o jade aha jade oya jesu olowo nla o owo nla saye mi ti mori ogun olowo nla o owo nla saye mi ti mori ogun jesu olowo nla o owo nla saye mi ti mori ogun to your sender.
baba ta bi egbon re o mo ti nse si aburo bi ko se si Jesus Christ to le gba o aha boya ke pe Jesus Jesus pe Jesus Jesus ojo ogun Jesus pe Jesus Jesus ojo isoro Jesus oju orun Jesus oju aye Jesus ori omo re Jesus ori ile re Jesus ori ise re Jesus ariwo Jesus Jesus ariwo Jesus Jesus ariwo Jesus Jesus aha ni bayi o mo pe fire ina ye ni mo fe ko wonu ogun aye re na ko gbe won ni lo ye loruko Jesus Olorun ni ogo, Oma mu mi jagbangba ogo. Olorun
yo ninu sheke sheke asebi baba ko mi yo ninu sheke sheke asebi baba ko mi yo ninu sheke sheke asebi Jesus power super power super power ready. Oya tori oro mi o baba jija kikoro baba tori oro mi o baba jija kikoro baba tori oro mi baba baba jija kikoro baba mi lowo ta ile baba jija kikoro baba mi lowo ta ogo baba jija kikoro baba mo ni se ni baba jija kikoro baba ani baba mi baba jija kikoro baba alagara mi baba jija kikoro baba mi baba ni da baba jija kikoro baba mi lowo won baba jija kikoro baba Pada kojo anu mi ra o ijojo pada kojo anu mi ra o oya pada
Gbogbo náà ò ní rọwọ́ yọ, gbogbo náà ò ní kọ́ lọ́wọ́ ẹ̀gún.